فقل لشيخي محي الدين أمنا إلهي أنت للعلماء فضل فقل لشيخي محي الدين فضلا إلهي أنت للعلماء ستر فقل للشيخ محي الدين سترا سلامي على مختاره من خيرة الهمم وأكرمه مبعوث به قد ألا يا رسول الله يا خير مرسلين عليك صلاة الله لا تتناهى فيا فوز من صلى عليك من الورى صلاة والله أعطى للنبي محمد فضلا به قد زاد تكريما اللهم صل على روحي على روحي سيدنا محمد صلى الله عليه وسلم أتي يوم بعد نبي وتيدي بات يوم بعد ما نني صلى الله عليه وسلم صلاة وسلام للنبي محمد أشبك ونبي لك صلى الله عليه وسلم kilo le ma di olowo mi bi olowo to finira ti shafi ul mushaffa sallallahu alaihi wasallam to ipo to ro ba daru ro daru ghayati qalbi julusi qiyami aman ami bil ailati ala hubbi ala hubbi ثم الأقلام سروري وحزني في اشتياك محمد ففي حال نومي ثم في حال يقظتي أجرد شعري ذكرى محمد kini won se ni ti e kini bi olorun to fi gbo oruko annabi muhammad sallallahu alaihi wasallam en ti o si pe wa gbo kiyama sallallahu alaihi wasallam alelomi to le duro fun alodo olorun ayafi annabi muhammad sallallahu alaihi في حال أقظتي أجرد شعري ذكرى محمد على روح سيدنا محمد في الأرواح صلى الله عليه وسلم صل وسلم على جسده في الأجساد صلى الله عليه وسلم صل وسلم وبارك على قبره في القبور صلى الله عليه وسلم اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية والسلام صلاة ترديك وترديه وترضى بها عنا يا رب العالمين آمين صلاة سلام
للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمتي أبي القاسم مبعوث من أجل رحمتي الحمد لله كيلوتي دوبي العليم ويحب كل عليم تمام يو بعد جنرال سواسي تي باتي كابا وكي موداكي نو نولين كالالي والاصحاب والتابعين يا وتو بافرا نبي يو بو اجاكي دادا يا President, only that we go Christian. Imam, only that we go affair Islam. Islam. Imam, only pass any church. Only our Christian, only pass any maslasi. Amoba, we go to go alori there, only pass any alori. Our chairman is about to come. Oh, ça le c'est moi, ouais, c'est toi, Nabi Moussa. Oh non, tu peux me la ori, Kouka, ou toi, de. Ah, tiens, bah, on a pas quoi, y'a non. Bon, c'est le ou autre, on doit pas fouiller, on a la yé. Oh non, on a un ou autre, on a un haroun. Moussa, tu as haroun. D'abord, il a frau, il n'a outoga. Kula, la ou kaouna la yina. Alors nous avons ça, tu as rune. Et maintenant, le frère, on a une autre. Au Kodja, il s'est mis à l'homme pour faire Badja. Ce que tu as badé, mais cool à la ou quand on a la gine. On a tout une raison, mais mon tour Badja est au Badja. Mais mon sabbat, ton frère, on a Badja. Connais-moi un sabbat.
yo duro ton doja physically se bo ho pelu esi l'olorun wa pa fe ona re sa rin omi allah akbar ba me bi se lagba to bi lagba to o mo ti umar mo ni o tu ni o o be na nti ni bolo nji o ro fun mi bolo nji o ro fun mi igba tu maro ti igba islam o to ke o perun jake allah mo si anabi di ko be mo si lo le jeje nu je ti maro agba islam o ni egbonu jake anabi ni nkan sele o le mi na ni nkan to wa nbe salatan salaman o wa mu ido wa du olo kan bayi ba me be se peru to anabi re o yen da jale gi o le ti ma fe ko mo odo mo uruka ko sun mo bi ko sun mo bi ti ma fe ki yawo mo odo ko ko sun mo bi ko sun mo bi nta ti ma uruka islam freedom to de ba nabi muhammad sallallahu eya ba te ma fe ran ke be nu kun e ni o ga e ti ri asara ri ni emi ni ti e pelu alegu eni to ga ta lo da teleyin olo a kan dari Nigeria won ori se kan ni aba to ni yawo meji ko ti dale are ru ni se ni o ti daro o bi meji pere si lo ni ko ti pe meta ile re ti daru o ma re o kira won mo aye re ti baje loju re ko to ku allah baba lo te ko to seyin fun o to ro ri dogba dogba se so wa ta to n dari yawo meji eran si keta abi eno ni omo dori meje ni bi se o gba na sadua fun oh mama to je ku fun to ni kan yoku mo lo ta lo se le wan bi ta le ni na to pa be ti leyin olo ko si ni la il kama na salatan salama mo ki baba imam wa ni lu la bi muhammad ki e sori re mi kan si abi ta se abin qasimi ma bi asimi ni ajili rahmati baba o da ke si o kun yan ta ba je nti e si o fi kwa eyan ni o gboro kun yan ni o gboro kun yan be yan ba ile kun yan ko lo ku lo ku to de bi kan aye re baje mo aye re baje mo eyan kun yi baba e ku mi ma se e ku mi ma se to ba toro ko de ko aswa bi bi mo ba de be o le fi pa ni kan feran re iwa lo fi ra yoku iwa lo fi ra yoku ta dai ali wa na sahabi mo ki baba imam wa lilu la wa tabiina ya e le pare ila ri rabbi en ba si ami oni sofo ati bi wa ismati en ba si ami oni sofo ila ri ambassador la di agba ni lui ayi be ko ni eni ba je khalifa eyan o duro la eyan na ni e ku se baba iwa ma so ri re to pon lui ori yin na ogoro yi jade le ke ti won ya memu kaye iru ate wa ngba shahada ta ndupe ta ndupe e mo ru won to wa lagbo le kokan te fa gboni allahu akbar chem mosepe mosepe funagau ilu tiru eyan bi mewa mo kan wa ba ti ya were won le eyan merin merin leyin e si ogoji e bi ogorun to ya were nu ilu to odo lagba wa ba ti sorire idaji ilu ti sorire yan yan sorire yan yan ilu na o ni sori ibu kadali ali wala sabi baba wa lore wa tabiina ya fi mo so ti wa dire baba ti ko dada ilahi rabbi ni se re de bi ewu lo toju omo re leyin ago ngbodo wo be le kan si mo eni re o je ati o ni lala bani raqibi wa ismati
Oti mo kore ki bo mi soro ko mo gbo omo ye ti mo fe sile loju ona nisin ilawe ko lo tojo mi ta ti ni gbon re ma rabbi bal raqibi wa ismati ayo ma na bi oni sofo salaama ki baba mo ki gugo lin nabi muhammadin awon ore ti wa ni mo to ki gugo abin qasimi I want to take a little bit of a job. Maybe I'll see me in a dream. I'm not sure. Inka wa so bi loni to yo amo te ola mo gunna kali kan ewa ko ta tabugi lo mo mi rahila mo ki amo wa lati ri eko walima hawidan bika ki la arade tasbila walima hawidan bika law aradita sabila ejo eyin nasfa ti ejo ejo ma fejo yin sun mi sara yin ah esi de en gbaga le gbaga salli ala khairil anami muhammadin baba àwọn àfáà ni wọ́n tò lọ yìí. Wọ́n tò lọ yìí. Èmi ni òjèlú kọ̀ọ̀kan tò rò wọ́n lónìí. Àwọn àfáà bẹ̀ ni. Àlá. Àlùkù mọ̀rá ù. Fún mẹ́lẹ̀ ọ̀làmá ù. Fún mẹ́lẹ̀ àgbìyà. Àlùkù mọ̀rá ù. Kàdá ni àlìwọ̀ lásọ̀ bí. Àwọn àfáà. Àwọn àfáà. Wọ́n dá nǹkan rú. Wọ́n dá nǹkan rú. Àwọn aláṣẹ kò jẹ́ nísinmi. Nàìjíríà jẹ gbèsè. A sì ní tírílíọ̀n lápò ẹnìkan. Wọ́n ní Nàìjíríà olówó lọ ọ̀rọ̀ dáadáa. Ó ń bẹ lápò àwọn èèyàn. Bẹ lápò àwọn èèyàn. Ẹ̀ẹ̀mọ ìdánwò tó gbà lónìí ni. Lọ́wọ́ kan. A sì ní Nàìjíríà olówó. Nàìjíríà jẹ gbèsè. Ọmọ Nàìjíríà sì láfíìsì owó. Wọ́n kọ̀ dí táwọn ń tọ̀ sílé bàbá wọn. Nàìjíríà sẹ́nà ní wọ́n kó lọ̀lú òyìnbó. Lọ̀lú òyìnbó. Àwọn arí ìgbà mọ́. Àrí ìgbà mọ́. Àwọn òyìnbó ọ̀nà mọ́jàrá kó gbọ́n káàkóró lè mọ rí nǹkan jẹ. Ṣé ẹ wá gbọ́ ní tí wọ́n rìlíìsì owó? Ó wà nẹ́fí ń sẹ̀mí. Ìlàrí ọ̀rọ̀ bí. Agnìyà, àwọn ọlọ́rọ̀ wọ́n ń bayé jẹ́. Wọ́n ń bayé jẹ́. Wọn ò lójú mọ́dún láàyè wọn kọ́ síwájú kọlbì kẹ́yìn ó dájú àti kọ́kàn ó lè olàgbákò tiẹ́ fẹ́ǹsì ilé wọn yóò fẹ́ gàdé sọ́mà wọn ò sì ní kọ́ mọ́sálásí tìyàmásẹ̀ ìnáwó wọn fi rin sí odidi mẹ́lú wọn rólù ẹ̀ báyìí. Wọ́n rólù ẹ̀ báyìí. Ọmọ tálẹ́kọ̀ọ́ máa pé ayé wò làwọn wà yìí. Wọn ò fọwọ́ tán ayé sí wọ́n fi ń payé lẹ́kún. Wọ́n fi ń payé lẹ́kún. Àánú wá sí lálàyò. Ó kéré nínú olówó ọlọ́lá tí a máa kú wọ́ọ́rọ́. Ònà káìsàn ti mú ọ lẹ́yìn ọdún méjìlá gan tó kú. Ìmí ogójì ọdún yóò ti di rádaràdà. Torí bí ebi tó ba ayé inú jẹ́ dé lọ́nà òfin ṣẹ̀sí ni. Wọ́n ọ̀sọ́dà dínà. Àwọn sì ni ó máa gba abẹ́rẹ́ wákàtí tó bá ilé ilé bá tiẹ́ ó bàjẹ́ ni. Mo kẹ́yìn ìyá wa. Ìyá wa. Ìlú ilé ò ní parun. Amen. Ẹ sàmì ó sì dùn mí. Wàhálì ọ̀sọ́dà dínà ilẹ̀ ìmọ̀lúkù. Wà á ṣàbà rúṣù ìhìn. Wà rúrú bá nù ha. Ìyá bá tẹ pè mí. Ẹ lọ gbìyànjú kẹjọ rẹ ọlọ́run. Ẹ lọ gbìyànjú kẹjọ rẹ ọlọ́run. Kéyìn ó kéwù kò sọ́dọ̀ rẹ ọlọ́run. Kéyìn sọ́dọ̀ rẹ ọlọ́run. Ṣẹ̀gbọ́n àfọ́ àkànná ń bórí èèyàn lọ́wọ́.
Ah, can I fair in ya for come? I can add your scooter loss and what on my bad balloon. Allah, what fair day in your hand too? Bolowi. Why I'm sad at dinner? Oh, my sister, follow the way I said, I can't look at that. I am.
Filata ede yi eni 21 31 be. Owo teyin o ni lo tun so fun yawo e pe bere to ba fe o fe je nkan nu o le ge sori won ke o ti gbe yin bayi o eyin ni e ma kanju. Aina okun oloko won gba bi woda wa aina le hadithun e gba be go musna do e go khayaru wa aina le hadithun le musna ba wi o ta khayaru oje malaika mo ni ke o ki so yen do re olohun akoko to le so yen di ore olohun na oko al ihsan wa ahsinu إن الله يحب المحسنين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأحسنوا إن الله يحب المحسنين وأحسنوا إن الله يحب المحسنين dadati te ba stage wa si dadugo yen mo se wa si ti o da luru ko si wa si ago merin abo oru igba ta si nu awe ki se sari e gbo now e bi ke oyin to aye se olorun to ba ti ni iwa to aye in of law you hate all muhsinin mo wa mi ka ko fe fe mi fun re ni olorun ni fe ra re la ta ko ayyaban ولا تكو حاسدا ما جاء فعله كيبو ما كدام وكيبو تيبالي تابا يو فونديشن على لي يوكو ووني ما قال تيبالي يو ماي روب ولا لا لينا وفيالي بلوي بي ما كدام واتو لو كوني دي بيكي دي تيكو الله أكبر افيالي ولا تكو asi mama fi iwe sapoloju ago te mo ko ka to yen pe o sike la ni ko gba tin ke te ba ti se ru e imare pare mala ni wala taku hasidan tori be se wa yin si imo ho lori yin sugbe ran ti e to so yin loko bi won se ma ke o te di so yin suna nu te fi lalu barika gbogbo yin afa keke te wa ni jike ngun okalu barika te bi gbe ke o jade wo na ma ke o bi ye pe yawo re si nbo o so ri re na nu wala taku ayyaban sale ba soro wala taku hasidan ele keji ele keji te yo fi dore olohun o na atakwa abi takwa dai to ba ti da takwa si o fi alawe yin re le الرسول حبيب رسول الله ولا تكن غشيم او تو غبي الرسول الله تي باكيو جي تو باكيو جي الرسول تو تي ني معروف عليه ان محمد انا الله انا سيدكم رسول الله لا تكن غشيم اولو يا فا تي وا لوجو اغو نعم اما جي اني كي تا فا كي تا فا ساسي بو يوبا بي داون اما لورد برين كوني مسلاسي لين او ẹ ti kọ́ lọ́wọ́ yẹn sípò ẹ má pa àti ilé kéré kí wọ́n yọ lè mọ́mù kankan lè bá jẹ́ orí ibú ló wà bẹ́ẹ̀ o gbogbo ẹ tó bá ti lè láàrin yẹn pé mo fẹ́ taari ara wájú ṣubú kí n lè dépò yóò ṣubú kan yìí àáfàá ni ẹ fẹ́ jẹ́ ẹ méje ń kàtá ń kiri tí ó ti mọ fojú sọ mo fẹ́ di mo fá sírù lè wà ìgbà náà ń kọ́ jẹ́mọ́ àti mọ́wàá mọ́sálásí mọ́ la takuda gishan ei la ba soro wala takuda gadri e ma ya la ko si afa e ya la ko si afa eni bibo e ma da e sa ba nbe ni ayazullah abe ba ni be e da mi lohun wallahi mo si ni oyin wala takuda gishu wala takuda gadri wala takuda gishu wala takuda
ti agbe but night and night bara ya sin lodo alaji agba ko senior wala taku ayyaban iya first dan lo wala taku keji ti yo fi dore olodun ni ko paye olodun olodun ke o le gbe de yi e ma lo we gbe e ma lo we gbe e ma lo we gbe kete tori owo te fe ni e ma lo ke yin sowo ko si afa ti we gbe mi leyin egbe to olodun ti o ni si ofu tawakkal ala maulaka warda bi hukmi olodun si confirm e inna allaha yuhibbul muttaqin olodun ati ba tin jaya mi fura ara mi ni mo fe ko ma wule pe o fe mi emi fura ara mi ti gbera mi wa ba won tawakkal e gbo tin wi e mo to awon afa tin bi irun abi obi lo fari oko re wa loru oko re wa loru ti won bere ole ole omo ole omo e ma to ejo afa ti won gbo lo oko ti won fe iyawo kale allah be ba da sala tu le ki sori obin to fine mi ni ti tori won tori ti ma ka ti ke tin pancake oju nko ko ni jo ri bi lo yo di olona yo di olona gbogbo afa to ba fi obinrin pile agbo re agbo won ni jina ti ku allah akbar ta kai be se wa won ma dun yin won ma dun yin won ma message yin e ko yin si an ke le debi te lo adana dana adana dana nu ta kai ala maulaka wa huwa bi hukmihi baba baba nabi muhammad sallallahu alaihi wasallam oyugbo re mo wa kun mukhlisa lillahi fi sirri wa li jahri wa kun mukhlisa lillahi fi sirri wa li jahri won fi dukiya re awon omo re nipa to be lo nipa to be lo abdullah to be anabi muhammad sallallahu alaihi wasallam kilo te yun we sallallahu kilo lo we mare tawakkal ala maulaka warda bi hukmi won be pelu baba ye pelu baba na e gbo ti mo wi na baba na omi kan wa n ba soro pe mumi emi mi adubarika ni mi adubarika ni e gboda da ko mukhlisa o mumi ta mumi ta nje ka lo pa yoku pe awa omi wo pe mi nbe mo allah akbar omi wa ni to ba ti mumi ta lo ki yawo re mo le le ni adubarika de o san lo le ni o lo ba po bi to fa iloju oni iya yi ni ba fa lapa fa lese ko bada o dere sumo yawo eta o wa para o ni ki le le fe le kan ni le so o ni ti mo ri la re ti ku nbe ti ku nbe o bi mo ri to wa lara yin nsin yo mo sign bla bla e kaju e kaju eyin o suno be mi laya ko ni le ba ti ku laye re ama isa to fe de to mo wu eran ko to wa nu e o le to pa bo keju le o jade eyin me ba soro to yin na yin e si mu yan yan e soro yin ba e kayo ala maulaka elo ba ti ni yawo no yin me te yawo en ti o ba ni fe to ba fe ko bi si ki o life re ki se mo batente ba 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 ma ba lo batente le o ni to ti ba ra re tawakkal ala maulaka ayo fa e wa lo mi lo ma ge ki se pe ya re omo ti won wo lo mege to ba dorin ya re kunle fun ni ah yo pe ya re ranse ni e ni mba wi te lo lo ni de ara ka to fight tele ko ma gbo loju agbo shetani to lo de ran si onu abda se nu nu lo gba number ka ki mu lo gba number bo yun abi ta kai ala maulaka wa Allah.
Hey, you have to have any now. Now. Tell me, this is hey, now. Call on for you, I say, yeah. Oh, no, Jenny, see. Tell me about Jenny for more, no, to my God, I took a yoko. I don't want to sue you. Put you back, yeah. Put you back, yeah. Tell Bango and no more, Jerry, and that to join. I'm not to join. Obin to gbe agboro le iya re ati apuraisi odun te ba ara iwa fun ni nkan boya bi 10,000 wa mo ru agbako to wa se bayi iya re le kai agbo oko re la nje lo sibe ko le dake nu e ni dake nu re e to ba lo fe te obin lorun ko gbe sare re kare yo pa re yo kan ku ni do your best and live the rest kono a bi ma a to ka Elon is so good. Must I be me? Ain't been with you, God. I'm glad I let me daddy. A corner is right. A very, he said, Lala, they are cooked. Thank God, I said, let this worry. Well, let you read it. But then, why read it? Let you read it. What, Jalen, call it lower. Kono e local yori o ye yin agbada yin gari ah ah abe ri nkan ni eh ni te chi lai lai amen e joko kono bi ma atoka e ti tu wa ri ni ilai o wa dun ma mi o mo tun ba n jade ni lu ko kan bo so ko mo se afra na papo ni o wu mi lori o wu mi lori we regret it, we are not in me. Kono bi ma atoka. Oh, you can't bear it, you don't want to. Oh, tagi ni abere. Ile kambe le, kuli oba yin don lo. One friend ni kwele wura. Ani a biya wo mi. La wu ha mi da. Fi hala ye osiri wa I want the own to love her. I'm popular. I'm popular. Oh, final one. Kono ara bima atoka mustaguni albi. Muslim wa dana chenda ajab aziz. Koda teach you for two. Omo mini. Ona baake baake. Amen. Lawo hamida en ti ma te po lofa laja wura won na se ku ben ti te po mu titi fo to lofa fi halaye asiri wa yusiri ati faikin na fu abe apo lawo hamida fi halaye asiri wa yusiri e bere kerin to le so yen die ni olodun atawakulu inna la yuhibbul mutawakkili se ba ti le gbara ti olodun o ti lorun lorun allah tawakkal e wi ko ala rahmani fil amri kullihi ma khaba ma khaba abudu man alayhi tawakkala fil amri kullihi e ma se baranda e ma le fe seso e ma ku saju to bi yin e ma jo lo fun ilojo e ma mo to te ku eyin ni n ba soro yi tawakkal ogun to na fe lo to toju okun to bi di o to ba yiwo ona o ti le fun o le yiwo you ba ni je kan rin pa fe tawakkal ala rahmani en je wan bi e dawo fil amri kullihi te ba ti e te fitura re te mo wo e silekun mo lori e wo lo nse yi lo baba to wo so pupa la wa ni pupa o pa pupa ke sa wa dugo o fe sale koja bodan lo
joko sori odo o tun joko sori odo ati sere lowo ni ranjuwa se te ki bule o lo ba so lo lo ba re ba fi kini ke sori re bayi ti ti fawo ta o fawo ta o ti lo onu ona re ti duma ero yin afa n gba wa ni nsin e n kanju e n kanju Imam lu lai eyin mo bi ti fitina de numa ko lo to no wa le wa je imam baba abin jo te dai le ri bai se se khidma mi ma baba olore se khidma mi ma te to kiri eku baba te lo segi eko lawa ni ti o si fila nbe ori lasan wo lo fi ru igi e to se wa se ka ki ilu ko ke tun lo ko fa fa pe ti mo pa ni e so wa ni ya nje ni di ke en lo phone 150,000 ya wa ni nje shu nu lese ti e shu e ni go wo bo lo ni de re tawakkali ala rahmani fil amri kulli fama khaba ma khaba qat man alayhi tawakkala fa ma khaba qat man alayhi tawakkala qat arfa sukun na so di se da lori e tu haraka fa pare abdun haraka sukun haraka qat haraka awa ti meji bora won qat qat tu wa qat baba mani alayhi tawakkala wa khaba atu mani alayhi tawakkala bi meji lo telera wa ka wa gba su ko wa ti gbono re pada o wa de se da lori e tawakkala so ya ko e te ke wo wo to en le mo irobu ju a lo bila ma yu ko ru le abdi ma yu alu li abdi lima la muta Nigeria, baba won sala isi baba na lo 120 laye o si ni wa si nbe ma yo qalu li abudi jama ni kila koko na an adab ma alle ke yo si e ko pelu olohun pelu olohun eyin afa won si pe won se nta yo lo e le ko pelu olohun e le ko pelu olohun on wo DSTV won na wo bibi Nigeria bi kina npe afa owa wo yin lo wa won mi si gbogbo kan re ara re o lele ma won na lo beti se mo ti o se ko kini gbogbo ko won lo won tan gbogbo ko won lo ha je je yan je ti o gbe cup fun se na wa ti sori fu renu ah o ba ke o je aye re baje ki wa se mo ya bayi eyin alu faburuku yi an bo ni bi ti o da ti o bo la ro iye nkoko lo lo ba naju irole iya alaka o wa le iye ni banku awon ri o ka bi ategun o joko ti keu o ni mo faati afa o ko je na ona re allah allah be lo ti ma ko ma ke wa ibe lo ti ni ila onu mo be on sunle ladugo ni wo to nta tete omo mo to ta ba je gu afa bo ko woro de lo ta no ti mo number we ri fun mo number fun o onu wo eyin ni ya ara 5 lo so 5 pa kali so wona le wa ne bi ori ibun te ya fa bi ta tete ya fa to ba da le ni mura bi afa o shirt and trouser e wa de men ti go e n ko bi lo hotel o fi wa ya o bi ba bi odo si wa so mu ti la dugo eti e na ni
on le dit mon comment y allo Allahamani fil amri kulli ya ba ko ju simi yin ni ba soro e se lada bi pelu olohun afa se mo ti afa o ti ju olohun o ti ju olohun wa do remember ni gbo yin o ni sori re e sa mi o ti yo ni o ti yo ni di ko lo mo lo abi ko lo mo lo abi o di weri wa hajuri khamata in kunta fata kayfa yasa fi junun man aqal alakeji alakeji al adab ma al khaliki elo se ko pelu awon eyan e ti delu la pada ni be ni won dam e dam kilete e dam ola ko e mo tin so akoko me ma al ali ma al ulama e ti denu e se ko pelu awon afa te ba e ba e se ko pelu won be ni kan ba dale kele si de ma fi ran wa ti e lo bo mi wa ti e lo bo mi mo lo dale ke o ti ikani o fe tule ke o renu o fe hanle mo mo o de mi opowo emi opowo opowo awon si ma lo uniform se bi to ti keche e won ko yo fun eyo si e ko pelu awon afa awon afa e gba mi afa ke ti se wa si ko to kan to gba mai olu to to ni ta won se u yen so le kan sugbon ni bi won pe ayin dada ani ki ti e o fe position on shine o e fi le fi le olu ni gayin ko ni goyin afa ti ni kulu wallahu ahad se be ko oni e gba kul huwallahu ahad o si nde lo o de ta adab fa inna alqawma indaka wastaqim ni o ti mo mo laye alaje ko kon lewon eyan ri sero afa te ba o e lo se kube kube ke le ba goke e le ba goke e ma le mi pe a fe kura jo ka ti e subu e ma le mi le yan ese ko lodo awon afa elekeji elekeji wa ma al aqran ata de je shabab te do je ategbe le kai afa to wa leyin mi ta adam fa inna liqoma indaka wastaqim useni wala ko fe poro nu e fe to ba ye ta soro tadu anni hadi tariqi fa tukhsi asu ba na binada sallallahu alaihi wasallam e yin ni opportunity ati lo keun ni ta e ma la wa fa egbe yin to keun ni luisa fa keun ni keun je keun keun je dede te lo ko ni ta na le kenu le afani pe in travel enu ke awon yen lo ma di ayan lo mo ka skin ti e ama ya fa ti o ku ori ara to le ko ni ke Allahu akbar o down ele ile pe mi eyin na le gba soro ola pe ejo mo mi mo si be ke si ese gbe jama ọgbọ́n tá a fi lọ kéwù níta èyí tá a fi lò lù wá ó jùlọ tọba lọ kéwù níta tọba lọ sí èrè wọ́n fi lù kìtì ẹ̀ ṣèbí ẹ̀kọ́ ọmọ tí ọlọ́run gbèrè láàbà wọ́n lọ́nà ìgbèrè agẹ́wọ́ fún ọmọ kéwù ìyájẹ́ ọ̀nà tààtà tọba sì lọ fẹ́ fi hàn ní àwọ̀dù wọ́n lọ fún ìyá rẹ̀ wọ́n tọ́ ní ìgbèrè àtàjẹ́ ìyá rẹ̀ gbà wọ́dù wa si gbe nkan sowo e ma ba se o gbogbo an te pe eyin ke ko wo jo fun a won lo sanan ni lo wo lo wa si lako lako ti tulu e ma si e ma si e se ma je wole wode pelu obi olomi mi arab wi ri te lomi ko si be lori awo na re to fun mi loyun be ni awon afa e ko soki soki jema obi osinu faari to ba da fun otan o fe to te olorun
mini baba obi ma wa fa mi to ba di pe 100 tori obi wa ri ke te ka wa ta mi ni to ba che gba fun o kilo ki toju e ya mi o pa o yo pa na lo o ni to mi ma wa ka re o ni beta o ni fe ti mu re ru ke lo kan Awa wa so wiri. Lo ba de ba ya wiri. Lo bi di gbe. Mo bi di gbe. Mo lo fa be ko nkan. Ti ko fa fe mi. Awa ni o ko ri budu ko ma sa se. O ni o pa o je. O mo mo yo. O mo mo yo ku da nto. Fa inna li qauma. Ki lo bi mu iba. O ri re ni je mu iba. Allah. To ba da fo fun ro bi ni o pe o. Baba. Aya ko ma. O bi. O bi fa. C'est là que Khadija le père de Mohammed. Souleika le père de Yusuf. Il est là. Il est là. Rudu oba siga baba imam kama kama na sare soro gbogbo yen ki o kere loju re gbogbo yen ko ese bere afa ne ti so yen deyan ti so yen deyan oruba te ba ra yen ko ki o kere lo to da fa Allah ere be se ko yen ke o ese lo gbagbe afa to ko yin ni pile e ma ni ke o re ke u to ni to yen ma se baje se le tun gbe bodu soju kiri te ma condemn yen yi Talaba to ko yin bile na. Awo na ko ilo Olorun ko ju si bi. E na fa to ko yin ko yin bile. E to ko yin ko da tun be. To ko yin Quran be. Ati ni nbe be pe. Gbogbo won ni e ma so mo ke fun o. E to ko. E jeri mi o. Pe mo kilo fun o. Gbogbo ẹ̀dá tó bá ti ní òsánà yóò bò ní jẹ́ kò ní sọ́là fún. Tàádọ́ fa iná ẹ̀kọ́ máa. Wọ́n máa sùtọ̀. Ìlú tó ọba dé lo ẹ̀kọ́ pẹ̀lú ọba tó wà ńbẹ̀. Ọba tó bá wà ńbẹ̀ tó jọba lu yín. Má jẹ́ wọ́n tí ọkọ máa ṣe wá síbu. Wọ́n kó bọ̀. Ọ̀nà ìbẹ̀rẹ̀ wà sí kókó CP. Ẹ̀lú àkókò ara ti wọ̀lú mi wá. Tó bá sọ níjọ bó gbọ́ bí wọ́n ti ẹ̀ fi ọ́lẹ́ ọtí dòṣìá wọ́n fi ọtí agas létí àti nímú wọ́n sì nà ọ́ kọjá kádàrà tó yàn. Fàhùbù sàlàfẹ́ wájìbù bí a pè pàtẹ́. Mo fẹ́ sàdúrà nìyẹn tó lọ nílé lọ́ba. Ìlà ṣe ìta tàbí ju iná ilé ìmàkárí ni. Ṣé gbọ́ abẹ́ ìdá? Fàyàjìbù rúbù ni wà á lè dá. Adam fa inna litauma jibuni okay o to obo le walidaini wa alimin
osa nwo mi le nkere osoni tani balibi la takoka ibaini osoni tani balibi la takoka ibaini wama asabihi egoda da bai now okini the will onsi hi allah wa akbar ego an te ba jo mo najula dipo ese ko ere bi kini bi kini to ma be ma se ti o ba ke mu ku la ni ku la ni won e jo naju ni ta ne ba ja sepe ma ja sepe didi wole lo de wole lo o go o da mi lo awo ni kini ko e e ba da sinu koki komo ri yin lowo ti e mi se mo koki ko lo pe o gan ni ma to wo lode o le je gbe Abadu muti to lo so leti odo lona ka re bo lo we de fayajibu hubu liwa lidaini wa halime e ko ju si mi ni opo e lo emi yin si bi ti o te lo bi ti o te lo e si fun leko fun leko mo ti o ni je fun ma dise mi o mo ko ju si yin gbogbo afani ba soro lori emi na ti mo ni ra mi ma ubari o nafsi imi o le pe imi na da tan lati so ku awon sasa ko wa ara bi kone ta a ya jibo o shobbo ni walidaini wa halime jamaa atuni awodu o ama awodu emi lo lorin ni dakun ma salole ma salole o ma ti enu yan amina e sami o si do mi amina won ti pari le ki abi e ama won ko ron ti won yan wa won le ban yan.